Ayérayé a gbé ọ̀gá yìn ọ́ fún ọjọ́ òní tó tún mú kójú wa rí. A dúpẹ́ fún àánú tá a rí gbà, a dúpẹ́ fún ojú rere rẹ, fún ìfẹ́ rẹ ńlá. A dúpẹ́ fún àánú tí ìwọ Ọlọ́run fi fún wa. A dúpẹ́ torí pé o mú wa sùn, tún jí wa sí ìmọ́lẹ̀ àlàyé. A dúpẹ́ ò jẹ́ kójú wa ó rí ibi lọ́gànjọ́ òru. A dúpẹ́ ò jẹ́ kó rí wa ó burú. A dúpẹ́ ò jẹ́ kí ìṣòro wa gbéṣẹ́. A dúpẹ́ ò jẹ́ ká tójú oorun dójú kó bẹ́ẹ̀ la ò ti gbà ládé ipò àìsàn. A dúpẹ́ fún oore ọ̀fẹ́ tá a rí gbà. A dúpẹ́ fún ojú ayọ̀ tó jẹ́ kó mọ́ wa. A dúpẹ́ fún ìdùnnú, fún ìfẹ́ rẹ, fún òtítọ́ rẹ, fún ààbò rẹ, fún ìpamọ́ rẹ, fún ògo ní forúkọ rẹ. Ọlọ́run gba ọpẹ́ wa. A dúpẹ́ fún ohun ayọ̀ tó mú wa sùn tó tún jí wa sí ìmọ́lẹ̀ àlàyé. Ògo ní forúkọ rẹ. Ọlọ́run gba ìyìn wa. Ayérayé a jí ní kùtùkùtù òwúrọ̀ lónìí. Àwa tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀ ní gbogbo ibi tá a ti fojú ògo rẹ bínú. Ọlọ́run dáríjì gbogbo àìṣedéédé wa. Ọlọ́run wẹ̀ wá mọ́. Ayérayé já wa gbà lọ́wọ́ ẹ̀bi ẹ̀ṣẹ̀. Olúwa dárí ẹ̀ṣẹ̀ wa jì wá. Wẹ̀ wá nù kúrò nínú àìṣedéédé wa. Gbà wá lónìí, kò fi ewé hísópù wẹ̀ wá ká mọ́. Ọlọ́run ṣamọ̀nà wa. Ẹ̀mí mọ̀ rẹ lónìí lábẹ́ bó ti kó rí má jẹ́ ó dágbére fún wa. Ẹ rí pé a ò lè ṣe ohunkóhun láìsí agbára ẹ̀mí mọ́. Nínú gbogbo ìrìn àjò wa lónìí, orúkọ Jésù ẹ̀mí mọ́ má jẹ́ ó dágbére fún wa. Ẹ̀mí Ọlọ́run má jẹ́ ó fi wá sílẹ̀. Ayérayé ṣàánú wa lónìí o. Jẹ́ ká rí àánú àti ojú rere rẹ gbà. Ojú má jẹ́ ó tì wá lọ́dọ̀ rẹ lónìí. Ọlọ́run kò sẹ̀rìn ìbùkún lé wa lórí. Kó múnú wa dùn káyọ̀ wa ó kún. Àdúrà wa jẹ́ ó gbà lónìí. Máa bá wa lọ. Jésù Olúwa wa. Àmín. À ń tẹ̀síwájú nínú ìwé Kíróníkà kìíní orí kẹrin ẹsẹ̀ kẹsàn-án sí ìkẹwàá tó sọ wípé Jábésì sì ṣe ọlọ́lá ju àwọn arákùnrin rẹ̀ lọ. Ìyá rẹ̀ sì pe orúkọ rẹ̀ ní Jábésì wípé nítorí mo bí i pẹ̀lú ìbìnújẹ́. Jábésì sì ké pe Ọlọ́run Ísírẹ́lì wípé ìwọ ìbá jẹ́ bùkún mi ní tòótọ́, kí o sì sọ agbègbè mi di ńlá, kí ọwọ́ rẹ kí ó sì wà pẹ̀lú mi, àti kí ìwọ kí ó má sì jẹ́ kí èmi rí ibi, kí èmi má sì rí ìbìnújẹ́. Ọlọ́run sì mú ohun tí ó tọrọ ṣẹ. Ọlọ́run mú ohun tí ó tọrọ ṣẹ. Bẹ́ẹ̀ ni, lórúkọ Jésù yóò dára fún wa. Lónìí yìí, ohun tá a fẹ́ fi gbàdúrà òun ni wípé Ọlọ́run má jẹ́ n rí ibi. Lábẹ́ bó ti wù kó rí, òní ní ọjọ́ kẹtàlá àdúrà yìí. Olúwa má jẹ́ n rí ibi mọ́ láéláé. Olórin yẹn sọ pé oṣù mẹ́sàn-án ni mo gbé nínú, pẹ̀lú ibi nínú ìyá mi. Ọba Olúwa kò yà mí ya ibi. Má jẹ́ n rí ibi mọ́ láéláé. Olúwa jàre má jẹ́ n rí ibi mọ́ mi. Má jẹ́ n rí ibi, má jẹ́ n rí ibi lábẹ́ bó ti wù kó rí. Olúwa ṣàánú fún mi lórí ọmọ, lórí ọkọ, lórí ilé, lórí ẹbí, lórí ará lọ́dún 2022 yìí. Ayérayé ṣàánú fún mi, má jẹ́ n rí ibi. Olúwa pa mí mọ́, má jẹ́ n rí ibi. Tọmọtọmọ pa mí mọ́, má jẹ́ n rí ibi. Tọkọtọkọ pa ilé mi mọ́, má jẹ́ n rí ibi. Olúwa ṣàánú fún mi, má jẹ́ n rí ibi. Ìpọ́njú má jẹ́ ó dìde sí mi, má jẹ́ n rí ibi. Olúwa ṣàánú ayé mi, má jẹ́ n rí ibi. Olúwa ṣàánú mi lórí ọmọ, má jẹ́ n rí ibi. Olúwa má jẹ́ n rí ìkorò, má jẹ́ n rí ibi. Lórúkọ Jésù, Jésù Olúwa wa. Àwa sọ fún Ọlọ́run Olúwa lọ́dún 2022 má jẹ́ n rí ìkorò. Olúwa má jẹ́ n rí ìkorò. Ọlọ́run má jẹ́ n rí ìkorò ní gbogbo ọ̀nà mi. Lórí ọmọ, lórí ọkọ, lórí ilé, lórí ẹbí, má jẹ́ n rí ìkorò. Ìkorò má jẹ́ ó dìde sí mi. Má jẹ́ n rí ìbànújẹ́. Má jẹ́ n rí ìkorò. Jésù Olúwa wa. Àwa sọ fún Ọlọ́run orúkọ Jésù lọ́dún 20 lò láyé má jẹ́ n rí ìkorò. Ìkorò má jẹ́ ó dìde sí mi. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ọlọ́run má jẹ́ mọ ìkorò. Tó kù ìyókù ayé mi láyé. Jésù má jẹ́ n rí ìkorò. Ìyókù ayé àwọn ọmọ mi láyé. Gbogbo ayé wọn láyé má jẹ́ n rí ìkorò. Ìyókù ayé ọkọ mi láyé má jẹ́ n rí ìkorò. Ìyókù ayé ìyá mi, ẹ̀gbọ́n mi, àbúrò mi, ọkọ mi, ìyá ìyá ọmọ, ìyá ọmọ ọmọ, ìyá má jẹ́ n rí ìkorò. Olúwa ṣàánú fún wa. Má jẹ́ n rí ìkorò, má jẹ́ n rí ìkorò, má jẹ́ n rí ìkorò. Ìkorò ọmọ aráyé má jẹ́ ó dìde sí wa. Ó jẹ́ n rí ìkorò. Olúwa ṣàánú fún wa.
Olúwa gbé wa ró, má jẹ́ rí ìkorò. Jésù Olúwa wa. Àwa sọ fún Ọlọ́run orúkọ Jésù ní ọdún yìí, nínú ọdún 2020, ìrànlọ́wọ́ tó máa yọ mí kúrò lóko ẹrú, ìrànlọ́wọ́ tó máa yọ mí kúrò ní ààyè tí ò tọ́. Olúwa gbé dìde sí mi, ìrànlọ́wọ́ àánú. Ọlọ́run ìrìnàjò 2022, Olúwa bá mi fayọ̀ lájà, Olúwa bá mi fi dùnnú lájà, Olúwa bá mi fayọ̀ lájà, Olúwa bá mi fayọ̀ lájà. Ìrìnàjò náà má jẹ́ wù mí. Orúkọ Jésù bá mi fayọ̀ lájà, Olúwa ràn mí lọ́wọ́. Ìwọ tó bẹ̀rẹ̀ pẹ̀lú mi, Ọlọ́run bá mi parí rẹ̀ ní àlàáfíà. Jésù Olúwa wa. Ọlọ́run ìṣẹ̀dá gbé ọ̀gá nítorí ìwọ nìkan ni Ọlọ́run. A dúpẹ́ fún ọjọ́ kẹtàlá àdúrà yìí. Ọlọ́run gba ọpẹ́ wa. Ọlọ́run bá ti gbàdúrà lónìí pé kójú wa kó má rí ibi mọ́ láyé. Orúkọ Jésù, Ọlọ́run gbọ́ igbe wa. Bí Jábésì ṣe béèrè lọ́wọ́ rẹ̀ nìyẹn, ìwọ Ọlọ́run sì gbọ́ ohùn rẹ̀, ó sì ṣe bẹ́ẹ̀ fún. Àwa náà bẹ̀bẹ̀ ara wa ẹ̀bẹ̀ lónìí pé kójú wa ó má ṣe rí ibi mọ́ láyé. Olúwa gbà fún wa. Ayérayé kó pa gbogbo ibi ojú ọ̀nà wa. Ọlọ́run kó bá wa pamọ́. Ṣàánú fún wa, súre fún wa. Jẹ́ ká lè gbé ọ̀gá, ká lè fún wa tọ́lá fún. Jésù Olúwa wa. Àmín. Yóò dára fún wa, inú wa yóò dùn. Ọjọ́ òní lórúkọ Jésù yóò jẹ́ ọjọ́ ọlá, ọjọ́ ògo, ọjọ́ àlàáfíà fún wa. Ìrìnàjò wa lónìí kò ní yọrí sí èbúté òfo. Gbogbo wa la máa ra àrìn yè lónìí lórúkọ Jésù. A ò ní ràrìn fẹsẹ̀ sí, bẹ́ẹ̀ la ò ní tẹ̀lẹ̀ lójú. Ẹni tá a máa ṣẹ̀ tí ò ní dáríjì wa lónìí, a ò mà ní rìn sí sàkání rẹ̀. Ààbò Ọlọ́run yóò dájú lórí wa, inú wa yóò dùn. Ayọ̀ Kristi yóò bá wa gbé. A ò ní ṣìṣe lónìí, a ò ní ṣẹ̀ṣẹ̀ gbé, a ò ní ṣílẹ̀ tẹ̀, a ò ní ṣọ̀rọ̀ sọ, a ò ní ṣìwàwù. Lórúkọ Jésù mo gbàdúrà lónìí, a ò ní fọ̀yàyà jóúnjẹ ọ̀tá wa. Orúkọ Jésù mo gbàdúrà, ìbànújẹ́ ó kéré ó tóbi kò ní wọlé tọ̀ wá ló wà. Igi lẹ́yìn ọgbà wa ò ní wó lónìí, omi lẹ́yìn ẹja èmi àti rẹ ò ní gbẹ o. Ìdààmú ayé ó kéré ó tóbi kò ní dìde sí èmi àti rẹ. Ọfà ayé kéré ó tóbi lórúkọ Jésù. Àṣìta ìbọn gbogbo rẹ̀ kò ní bà wá. Bá a ti ń lọ lónìí, àánú Ọlọ́run kó máa bá wa lọ. A ó rí ìrànlọ́wọ́ àánú gbà. Ojú rere Kristi yóò sì tẹ̀lé wa. Bẹ́ẹ̀ ni yóò rí o. Jésù agbára wa. Àmín. Ẹ̀yin ènìyàn mẹ́jẹ àrípa gbàdúrà yìí ká fi ránṣẹ́ sáwọn ẹlòmíràn. Àdúrà ò ní ṣe tiwa tí ó, inú wa yóò dùn. Jésù Olúwa wa. Àmín. Èmi náà ni olólùfẹ́ yín, Lady Evangelist Bọ́láńlé Ọlátòbí Ọlọ́finlóye. God bless you. Amen.